bí ọjọ́ àdùfẹ́ kó pẹ́ láyé oníṣọ̀dún ìbànújẹ́ akíkanjú obìnrin àmọ́ bí ọjọ́ akíkanjú obìnrin àmọ́ bí ọjọ́ akíkanjú obìnrin àmọ́ bí ọjọ́ àdùfẹ́ kó pẹ́ láyé oníṣọ̀dún ìbànújẹ́ akíkanjú obìnrin àmọ́ bí ọjọ́ ire lónìí ire lónìí mo borí mi àfìrè orí mi àfìrè ọmọ Olúfadé ààrẹ mọ́ kí dákun wá bá nílé àdùfẹ́ tí sọjọ́ mi lónìí ọ̀dàkùn báńkì bó ti kó lógún ẹrú àdẹ̀mú báńkì bó ti kọ́ lọ́gbọ́n ìwọ̀fà tó fi dá wa lọ́lá. Àbákẹ́ ò ṣe ògbóhùn tí mo mọ̀ jẹ́dẹ́ nítorí tàlà ṣe ń dábí ẹ̀dùnrọ̀ bí òwe mo bí nítorí aládùúfẹ́ ni ẹ bá gbàdúfẹ́ ṣé bẹ nílé ní Aborode ilé ló bá òde ni Abọ́sẹ̀dé yàrá ló bá wọ dẹ́dẹ́ ẹ̀yìn kùlé ló bá wọ kankan lé wọ́n pé kó wá kulẹ̀ ayé mi wọ́n pé kó wá rùn láyé mi mo fẹ́ràn létí pé òní lọ́jọ́ tàbí ọ̀sílẹ̀ ayé o tẹ́tí inú bẹ̀lẹ̀ jẹ́ kó gbórí kí bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú Sòmù níṣẹ́lẹ̀ wọn bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́ ọmọ balẹ̀ Agége ilé ọmọ balẹ̀ balẹ̀ oko Olúbàntàtà ọmọ Sòmù àfológun àfolọ́tẹ̀ ní bàbá rẹ̀ ọmọ Bòńbàtà tí ń bẹ̀gbẹ̀ rẹ̀ mọ́lẹ̀ ní ọmọ òjẹ̀kàn tán ṣe ló tún pété mìíràn sílẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ní ọmọ onígbàgbọ́ mẹ́ta nílùú kan ṣoṣo ọmọ ẹgbẹ̀rún lókè gbẹ̀rún lódò gbẹ̀rún láàrin ní bàbá rẹ̀ ọmọ agbọ̀nà tekuteku ọmọ gèlè odùn bí kàmọ̀wé ò dàbí pé kò yẹ ni olówó dúró ọmọ ajífẹ́ pèsèrè ọmọ lérúlẹ̀ nísìrẹ́ ní bàbá tó bí ọlọ́mọ ọmọ akóre wọ̀lú rẹ̀ ní ọ̀rí ọmọ alágẹmọ fún ọyọ wọyọ ọmọ olúọlá akóre wọ̀lú bàbá tó bí lọ́mọ ní adúmádó adúrúmọ̀sù pẹ̀lú ìyẹ́jẹ́ ní Ìjẹ̀bú Òdòrò ọmọ Orélùwà ní bàbá tó bí ọlọ́mọ. bí mo fẹ́ jó bí tó gbó bí mo fẹ́ jó bí tó gbó Ìjẹ̀ṣà ni wọ́n fi ṣọ̀rẹ́ bí mo fẹ́ jó bí tó gbó bí mo fẹ́ jó bí tó gbó bí mo fẹ́ jó bí tó gbó Ìjẹ̀ṣà ni wọ́n fi ṣọ̀rẹ́ bí mo fẹ́ jó bí tó gbó. Àbákẹ́ òṣèré oṣó ní dúró mi àwọn onínílé bàbá kàmọ́mọ́ ní ti ìyá láyé iwájú orí ni bàbá tó bí ọmọ ẹ̀yìn ọrùn sóńsà ní ti ìyá wa ìyá ni wúrà bàbá ní dígí wa ò ní fọ́ wúrà wa ò ní wọ̀ mí àdùfẹ́ o jẹ́ kí n dọ̀dọ̀ ìyá tó bí ọlọ́mọ Ìjẹ̀ṣà òṣèré òní ilẹ̀ òbí ni ìyá rẹ̀ ẹlẹ́ni àtẹ̀kọ́ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ẹ̀yin lọ́mọ Ògèdèngbé Ògèdèngbé àgbo ogun gbòòrò wádìí gbọ̀ngàn lóṣogùn ni òkèkéké
aṣọ bàbá yín lóde gbàjọ ẹ̀gọ̀rọ̀ kan sí ẹ̀mí aṣọ ẹ̀yìn òde Ìjẹ̀ṣà èyíkéyìí bari ẹ̀dá pẹ̀rẹ̀ wá fún mi elébùté yín wuyì níbo òkun àkàrà gudugbẹ yín wuyì níjẹ̀ṣà ìpékeré àbùkù náà wuyì níbọ̀dà Mọ́kọ́lá nílé àwọn ìyá tó bí ọlọ́mọ ni n ò lè kàgbà Ìjẹ̀ṣà kí má gbòbí tó gbó mo mọ bí wọ́n ṣe kìyà tó bí ọlọ́mọ tí fi ń fúnni lóbi tó gbó kákáká mo mọ bí wọ́n ṣe kìyà rẹ̀ tí fi ń yọgi náà lè ní kiri bí wọ́n bá sọ pé ìlà ọmọ olóbi ṣèjé Ìjẹ̀ṣà òṣèré ọmọ olóbi ṣẹ̀fà ọmọ òbí tó òbí kan tí ń bẹ lópòpó lé tó bá mojú sófin a sì mẹ̀yìn sopa àǹfààní gbòǹgbò sáwẹ́ fún ìyá yá fún ní lóbi tó gbó kákáká amẹ́ni bá sọ pé Ìjẹ̀ṣà orídìí ṣáná ilé lẹ́rú ọwọ́ ti mú náà roko ìyá yá fárígá ayọ̀gí náà tó lùwà rẹ̀ ni ẹ̀yin lọ́mọ òkúta kan ẹgbàá kan òkúta méjì ẹgbàá méjì òkúta mẹ́ta ẹgbàá mẹ́ta òkúta mẹ́rin ẹgbàá mẹ́rin òkúta márùn ẹgbàá márùn òkúta mẹ́fà ẹgbàá mẹ́fà òkúta méje ẹgbàá méje ni òkúta mẹ́jọ ẹgbàá mẹ́jọ ni òkúta mẹ́sàn-án ẹgbàá mẹ́sàn-án èèyàn tó ṣẹ̀wá ló ṣẹ̀rú ọwá pélé ìyá tó bí ọlọ́mọ ni ògbólógbò Ìjẹ̀ṣà ní ṣètò olótòló ẹrú lè yà rẹ̀ ní sìnkú pẹ́pẹ́yẹ orí Olúwafúnkẹ́ ooo Abọ́sẹ̀dé àdùfẹ́ mi kọ́ òkú ọdún àyà Olúwaṣeun Ládélé orí lẹ́ni mo rí ìbà fọlọ́hún tó ní kọ́dé yóò wáyé aṣọdúnmọ́dún làwọn aṣọdúnmọ́dún aṣọ́ròmọ́rò làwọn aṣọ́ròmọ́rò wọ́n lọ́dún òní dùn ká máa rọ̀mọ́bì lórí àtẹ kórìjó pẹ́ láyé o ọkọ rẹ̀ Olúwaṣeun Ọládélé ọkọ gidi tá a fi ṣàdúrà fọ́kọ ni ó ní wífọ́ òkú ọdún àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe tìmí lẹ́yìn ńkọ́ mẹ́bọ̀ ọmọ rẹ ní olóòkú ọdún Kẹ́misọ́lá ní kí ọ̀pọ̀ òkú ọdún o àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe Kọ́yìnsọ́lá mi kọ́ ṣe ń bẹ lálàáfíà ra ó ní wífọ́ pé àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe Tèmítáyọ̀ mi kọ́ ẹ bá ń ké Tèmítáyọ̀ dáadáa ó láṣọdúnmọ́dún làwọn aṣọdúnmọ́dún aṣòròmòrò làwọn aṣòròmòrò ó ló ní tètè kú òun ti rójú ọ̀la lójú rẹ̀ ìyá tí kéékèètì òkú ọdún òkú ìdún láyé ìgbà rẹ̀ tí ń dùn yọ Ọlọ́run ọba kúkú níjó kan ire gúúsù ìrìn àríwá ìlà oòrùn pẹ̀lú ọ̀rẹ́ a máa jẹ́ tìyẹ tọmọ tọkọ tẹbí tará àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe òkú ọdún òkú yẹ̀dùn o happy birthday to you. kókó tọ́ màmá mi àdùfẹ́ o kórìíjọ òpẹ́ láyé kókó tọ́ màmá mi àdùfẹ́ o kórìíjọ òpẹ́ láyé kókó.